Ẹ tún wá wò ó ṣe arúgbó ara lé ẹkẹ́ máa fi ta lẹ́yìn ẹkẹ́ máa fi ta. Ẹ ti máa jẹ́ oúnjẹ wọn ká rí sí àrí, òrí sẹ́kàn. Kò yọ ọ̀rọ̀ wa lọ́rùn àgbádùn ẹ̀. Gbogbo nǹkan ló wọ oúnjẹ wọn, gbogbo ẹ̀ ló wọn àgbádùn ẹ̀ rárá. Ìjọba yìí àgbà. Ṣé wá rí, ẹ wà bá wa, ẹ bá wa sọ fáwọn ọmọ yín nílé àti àwọn gbogbo àwọn tẹ bá mọ̀ pé wọ́n wà ní àyíká yín pé ẹgbẹ́ Labour Party yìí, ẹgbẹ́ yìí ni kò dìbò fún.